et je m'bossi monsieur l'ami. On fait bossi monsieur là à chourou tout visage. Agreement ni pas veve arawa. Seri inu seria. On est free. Là tu sais que il y a où mi oni inti mo se to ba fe mi inti mo se kini inti mo feri. Inti mo feri. Oni wu mi ko sise. Mo mo ko ni master degree lowo, amo wu mi ko joko le. Gogo nawo yi ma se kini. Yi ma se agreement yinu. Ah, encore mi oni ori ah mi o le ni certificate yi. Ki mo sise. To ba fe mi. Et vis à vis de mes égénies, c'est le bon moment. J'ai mon tio batté au long de la douleur. Corée, d'où corée, on m'a pour deux égénies. Bon moment, j'ai mon tio batté à l'eau. Fibre l'eau, ton fibre d'où y'a ou l'ennemi à ou sauf mon coton égénie. Coton volé, ennemi ma j'aime. Quand on a ma j'aime, on va faire casse-bé. Il va te parler que quand corée, on fait au lion. On les génère à fond. Sauf que là, tu le payes, tu vas faire mi, et mieux au rouleau. Et donc, on va se dire que les gens ont gagné. Ils ont gagné Vélambéon. On l'a gagné. Là-bas, des migues. On m'a dit, Afrika, on m'a dit, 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 moi, ok. C'est là, on a eu un peu de temps. On a eu l'opportunité de faire des choses. On a eu l'opportunité. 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 On a eu ah, mon ami, tu agrees, oh, bon, c'est si, non. Mais disons, Baba Kali, imam, elle m'a soigné. On dit, imam, elle m'a soigné. On dit, on dit, imam, elle m'a soigné. On dit, elle m'a soigné. On l'a maillé, comment on sort. Et puis, il y a un petit minimum de l'eau. Et mi babere, vous, il y a un petit peu de temps. Ah. Moi, arrivo solo giù a bocca, quand moi, j'ai un yadaké. Moi, j'ai un yadaké, moi, j'ai un yadaké. Et moi, j'ai un yadaké, moi, j'ai un yadaké. Ti, on va y aller, j'ai un yadaké, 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 amani sike yonu yonu la se kini ah baba ko ni imam mama yen ju e wo yawo mi ma bo wo iwo na te lo tele o po mo re ati yawo lo ba ko won lo sibi kan lo ba pe baba yawo na pe baba kini eyin da e ma bo lo ba ko gun won lo oju baba un ti da ani lo po nkan baba ko won lo ngba to ya won yen ju ara won pe gugu wa duro ju agbo ale se nkan kan mo on a dit que tu as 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 dit kilo le ni won laju ki won fe yawo le won ti dahun yi inira nla ni o better ko fi sinu agreement lati o ko to na si mo pe ah emi o le se o yo to merin ti ba ya o o na so pe ah
agreement yi mi o le se kini mi o le gba eni ti mo pe o le gba muslimi lo won o le se sina okan yi tohun o mo ye ni olorun lo fe ya o kan gbọlọpọ wa fa wa saudi kuwait gbọgbọ ya o kan wa fe o si gbadun aye ara won igba ti keji ni soran yen tetele okan ge soran yen pelu mi ati sole kan so iru awon maje mu bayi ti o bi alaafia laarin oko si yawo ti a ba wole tora won tan won gboro se kan to se kini kan to wole won gboro se kan to fera won be ba se maje mu yi elomi o je ni maje mu e pe o jo ntori olohun ibi pa mi o saturday ma dana ku de ma se kini elomi wo alaafia mi koja kini tin ba ta ti pe o sa ma se kini da mi lohun ma korun fun mi to ba korun la le ma ran wahala o ti so fun oko to wole obi mi lozo fun pe wo gbogbo te ri ke se e sa ma ba so je mi ye mo like aso gan ki ma yo kaye ma ri pe e jo la jo so te mi jo si fujita so lo won leri ajo so hun le jo gbe nu lo fi se kini lo fi tutu tutu now ile number 7 yi gi ni so hun na mi ni so pori asiko Walima mi ni so ma fun yin paper inshallah paper ti sin ati ko won ah ti wa wa gba e ga we gugu o ati inshallah mo fe soro oro pe mo ti fobi topic meji tori asiko e ma binu si mi inshallah won ba mi si paper yin seri inu bi ti wa la poju si n to je n fe so point yi ile yoruba lawo afa to ba ja afa ni environment kan o gbodo understand the environment ye ko to ma si wa si ati ko to ma passe fatwa ati ko to ma dawo yen leko to ba understand the environment tan yo wa wa solution sin si problem te environment yen ba ni afa ti o ba e kan le ma lo gberu ri awon afa mi wa fun wa eyan o wa le environment yo understand the problem environment yen yo wa be environment yen wa solution to ba esin mu ti o nile yo pata wa yi opolopo wa omode ologun ni wa nile yo ba ati lai lai ni yan ti ni yawo meta ni merin opolopo wa ta joko yi iya wa ni yale baba wa iya wa ni yawo opolopo wa a si man ta ran nu le ile mi ile ogun ni to e pejo ti omobirin yen lo ni oko won fuju sin ti yan pe ejo ma lo amu ti o mu bo si bo ma ya le ni igba to won fi loko talika para ku lo ni o fe olowo nla lo de lo fe fo ma yawo yi yo amo wo pe yo da fo ma ti e ni le oko ju amo won ti o mu bo awon yo na wa o awon yi ngan in ti won da le laarin oko ati yawo ti won fi to kaya pa yapa olodun nikan lo mo yawo mi kan keru ti o ni reason ti won tun ma be ti owo oduo owo odu o digba to ba lo tan leyin odun meji meta loju ori o se kini be loko mi na yawo to ma wo pe ah to de lagbeja si gentu ke wa ni lagbeja na bi ni ohun ko o nkan mi nse nkan mi nse bi okunrin ti fe fe yawo na lo re ni ti o so fun pe ah omo ni lagbeja na fe gbe yawo ah en ko gbe kari ka ma wo ti o ba bo nbe won foju se okan na wa bi se yawo tori saba be àwọn nǹkan yẹn náà wá ń da ìgbésí ayé ọkọ lọ́yàrú tí wọ́n kàn máa jà tí wọ́n máa fọ wàhálà tí inú ilé òní máa tòrò ìyàwó òní máa ti ṣe ń gbà míì ọkọ náà máa bí lódì lódì wàhálà ọkàn máa ṣẹlẹ̀ wọ́n ti fojú sìn kan nú wọn ọkọ òkú máa fojú sìn ilẹ̀ yorùbá burú torí pé wọ́n fẹ́ bá ẹnìkan jà wọ́n lè kó dídí màlú wọ́n ní ṣe bí yàwó àbínáwó yọ̀ jẹun bẹ́ẹ̀ pa màlú torí wọ́n ṣe kàfẹ́ nìkan wọ́n sì pa màlú torí rẹ̀ ẹlòmíì ní jọba fẹ ṣe ọkà tí ọba ní ọsẹ ọkà èèyàn mẹta ní ọbẹ lọtọọtọ yóò fa aláfa lówó yọbẹ yóò lọdọ pásítọ yóò fún lówó yọbẹ ọdọ bàbá aláwọ yóò ní gbọkàn ọba yá ọkùnrin kan àfáàní máa wá láti lókè wá ṣe jẹ làbí lẹkọọ ẹ má ṣèkà o àyàbá nìyí tí mo fẹ sọ yẹ má ṣèkà ikọ ọdá o bẹyà bá ṣèkà yóò gbà sẹjì o ọlọrun ọba mi kì í sàbòsí kò dẹ̀ ní dúró lẹ́yìn alábòsí gbogbo ẹ̀yin tẹ́ lórogún tẹ́ lórogún tẹ́ àwọn ọmọ ológun yín lè mọ̀ ọlọ́wọ́n bá gbọ́ ọmọ yín mú báyìí ẹ sunkún ẹ̀ nírí sun gbogbo ẹ̀yin tẹ́ àwọn ọmọ ológun lè mọ̀ tẹ́ àwọn ológun lè mọ̀ tẹ́ ń ṣe gbogbo ẹ̀ iṣẹ́ ikú lẹ̀ ń ṣe bàbá kan ṣe jálàbí ọmọkùnrin ẹ̀yọ̀ kan ló bí
ìyálé wa sunkún bá ó níyàwó ti gbójú ọkọ òun látàárọ àtọsán àtàlẹ ìyàwó òun ní pariwo ìyàwó òun ní pariwo ó kọrọ òun lójútu ẹ̀ mọ ó ti gbọkọ lọwọ òun ìyàwó ti gbọkọ lọwọ òun àfáà ní kí lọ fẹ ọdún tẹ bábà òun lè ṣe tẹ bábà òun lè ṣe tí ó dùn mọ òun jù tẹ bábà òun lè ṣe òun ọfẹ rí mọ àfáà ní ṣẹkùn wọn kọra wọn ni àbí kọ mọ lérí pa ó ní tí a bá kọra wọn lè fẹ́ra wọn padà kó tiẹ̀ má lérí pa àfáà ní kí lọ fẹ́ ká ṣe ó ní bí ó ti yan bí ó ti yanjú ẹ̀ náà ni ọ̀dà yóò wọ mi lọ ó sì pa àwọn àdìyànnú rẹ̀ dínú náà tọ́lá ẹni ọlọ́run àfáà tí máa jẹ́ ẹni ọlọ́run yìí ṣe rú ẹ o gbogbo àfáà tẹ bá rí tí ń bá ń sóògùn ẹni èṣù lòun náà gbogbo àfáà tẹ bá rí tí ń bá ń sóògùn ẹni kí ń gbogbo ẹni èṣù lòun náà o wọ́n kàn ń pè wọ́n láfáà láwùjọ ni ẹni èṣù lòun o àwọn onífà làwọn yẹn o tọ̀ wọ́n bá lọ́dọ̀ rẹ̀ lọ́ba sí tíra obìnrin yẹn sì mú tíra yẹn láago méjìlá aago méjìlá ọ̀sán aago méjìlá ọ̀sán kọlọ ní sọsà láago méjìlá ọ̀sán obìnrin yẹn mú tíra wọn kọlọ sọsà nígbà tó di bí aago mẹ́sàn-án alẹ́ ọmọbìnrin yẹn ọmọ tí ń se mọ́ bí ti ń wọlé ní jáde bí ti ń bá sọ̀kan ti fi ilé àwọn ẹ̀rí sàwọn kí ni ń ṣèyá torí ọkọ rẹ́ǹtì ní fún ọlọ́tọ̀ọ̀tọ̀ ni ọ̀dọ̀ yálé lọ́kọ́ sùn nígbà tó di bí ilé fúta ti obìnrin yẹn jáde lé lébùté mẹ́ta ó sì wọnú ọ̀sán dèdè tó ẹ̀fọ́ alẹ́ wọ́n sọ kínní síbẹ̀ ní ọ̀sán ọwọ́ náà sàlọ́ ní yín yín tabarakallahu ọlọ́run tó mi gbogbo àáfàá yìí in tó torí ẹ̀ wowó wá ọmọ rẹ̀ fẹ́ gbéyàwó ọwọ́ fẹ́ ṣènáwó kí gbogbo ayé gbọ́kọ̀ràn mọ̀ ni wọ́n ń wá owó inú iṣẹ́ tó wá ṣe tí ó fi ṣèyàwó fún ọmọ ní iṣẹ́ ńláńlá tó ṣe yìí tó gbowó tọ́tẹ́ ní ọ̀ràn bẹ́ẹ̀ ọmọ tóun náà wá fẹ́ ṣèyàwó fún ṣé ẹ mọ̀ pọ́bìnrin yìí wọ inú odò ọ̀sà láago méjìlá lálẹ́ àbẹ́ẹ̀kọ́ nígbà tó dáago méjìlá ọ̀sán ọmọ tiẹ̀ náà bọ́ sí kànga ọmọ tí àáfàá náà ṣe kí ni ọbẹ̀ wulẹ̀ létí kànga bẹ́ẹ̀ ó sì bọ́ sínú kànga fún rẹ̀ wọ́n kàn gbé ọ́sẹ́ ìdílé bí kí wọ́n á pè wá ní lónà bá délé ọmọ táwọn palẹ̀ mọ́pá bẹ́ẹ̀ sí ìyàwó fún nàìjíríàlì ọlọ́run ti mọ́ sínú sábìrì náà bí nípa wọ́n ṣe wá sí fún irú wọn náà wá pọ̀ irú wọn àwọn irú náà wọn àtẹ́lẹ̀ yorùbá tí wọ́n ń fojú sí ọkọ̀ tí wọ́n fi ń ṣèyàwó ní òjò sáré sọ eléyìí sórí yóò tẹ́ wá ti fẹ́ra yín pẹ̀lú ọkọ̀ rẹ̀ àti ìyàwó rẹ̀ ojú òru àkọ́kọ́ wọ́n jẹ́jọ́ ṣẹlẹ̀ àkọ́kọ́ tẹ́ bá kọ́kọ́ jọ sùn gbogbo ẹ̀yọ́ kéèké tẹ́ fẹ́ lọ́kọ̀ wò ẹ̀ adébọ̀ tẹ́ fẹ́ lọ́kọ̀ ojú àkọ́kọ́ wọ́n jẹ́jọ́ ṣe kíni sùn rẹ̀ ni ìlú ta níbi kan fẹ́ lọ́rọ̀ àyíṣà báyìí ànábì lọ gùn tó dùn pé fún torí jọ̀hún náà lè fẹ́ bẹ̀rẹ̀ ẹsẹ̀ mí tuntun in tí ó bí jà níjọ yẹn méjọ ṣe kíni wọn kọ ọmọ pápá ìyàwó ó ti máa fọ́ni tó dùn lọ́mọ bá sàwádà lọ́mọ bá ṣeré ìgbésẹ̀ àkọ́kọ́ nù bá nẹ́bi ti ṣe pẹ̀lú aisha nù tí wọ́n fi gbé ìgbésẹ̀ yìí tó ṣe kíni tọ́rọ̀rùn ẹlẹ́ẹ̀kejì ẹ ṣàdúrà àdúrà yẹ ìyàwó ọ̀bọ̀rílẹ̀ ọkọ̀ gbanu orí ẹ̀ mú báyìí àwọn méjì ọ sàlùwàlá aláwọ ẹni asàlù kàkàyèrè ha wàkàyèrè àmọ jàbẹrẹ tà ha àlẹ yìí wọn àwọn òdùbí kàbí sàrí ha mélòó ló ṣe gbogbo àwọn tí ò ṣe náà rán wọn aládìsí ni bàbá sì ń sọrọ súnà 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 àwọn tí ń jẹ súnà rẹ sáyé lè dùn ju táwọn yìí lọ ni bí a bá jẹ mùsùlùmí tó fẹ gbádùn ayé ní tí ò ṣe táyé òfin dùn ni tẹ gbógun ti súnà tẹ jáwọn yìí ó ní sinmi ẹ fẹ máa ṣe jálàbí fún wọn ẹ fẹ máa gbá wọn fẹ máa gbá wọn ẹ wàá jẹ kí súnà ò ní sinmi ẹ wàá bá súnà jà kọdà ẹ jáwọn yìí ó ṣe súnà káyé wọn ṣe kí ni káyé wọn rọrùn kọdà ẹ bá ṣàdúrà yẹn tó di méjì ẹlẹ́kẹta ẹ̀yin méjèèjì ó ṣe náà kílára ká méjì méjì àádọ́ àmọ́ kọ́ ló wà ní sálà fún àwọn sálà fún ti ń sinú fún fẹ́ ìyàwó tuntun wọn parí àdúrà wọn tán wọn ó ṣe náà kílára ká mélòó mélòó ṣe àmọ́ kọ́dọ̀ àtúmọ̀ ní ẹsẹ̀ lẹ́kùn àlọ́ ọmọ ẹni ẹsẹ̀ lọ́wọ́ àfẹ́ rà á oore obìnrin ní ojú rí oore tọ́ dá mọ́ mọ́jẹ́ rọ́dọ̀ ẹjọ ní nǹkan látẹjọ sí kíní tẹjọ gbọn náà ni ẹwà yẹn lẹfẹ aláka méjì méjì odi mẹrin tẹbà wa súnmọra yín bísímìlá aláhùnmọ jẹ níbi ṣe ìtọ́nà wọ́n jẹ níbi ṣe ìtọ́nà lẹ́yìn ìgbà yẹn
be ba ti sin mi te rira yin la kankan bọlọn ba la lafia to o to si ye ko to o na tetele wo kunrin ba lafia o ba to o koda te ba yin la yin le kiji e lo sa lo na laarin sumare ni le kini le kiji le keta kalu alo mo se kini bi nkan ba wa lara yin ti o da alu alo mo baje alu alo mo baje aburo ni mi si ola wo ro ni faburu sara leyin na te ba ti siri la yin tan eto daju fokunrin ati yawo te ba se e okolaya tan o ye kan jo ma we papo ni anabi ati yawo Aisha jo se kini jo ma we papo ni elomi aroku ni aroku ijaroku ni ijo ba yawo re we aroku ni pada ni kan wa nu sunna to tun le se on paroku ni onu aroku ni onu seri te ba ijo te sunna la yin ti mo kan te se le te ba ji la rojo kiji te ba ji la rojo kiji gbogbo awon to wa ba yin se na won to so yi e lo le ki won nijo ti won so yi fa ni bi la rojo kiji o lo salama si gbogbo awon to ba se na won o si ki gbogbo won seri ki te ba ki won te ti yi bil qulub o kan won ro kan won ro yi to la guru to fe se gaburo lo se kini yo jabo yo jabo leyin na iye ma so itibiti ti dunu ni iye so asiri arin eyan pelu iyawo eyan iye sọ fẹni kankan iye sọ fẹni kankan tó mi bá rí ntọ́ka kọ lára ọkọ àbọ̀kọ́rí tọ́ka kọ lára ìyàwó tó jẹ́ mọ́ àṣírí súnsúnmọ́ ẹ yànjú ẹ fúnra yìí ó dá yìí ndú ibi tí wàá parí ọ̀rọ̀ mi sí tí ó jẹ́ last topic tí sọ ìṣẹ́jú márùn-ún tí ó kú fún mi báyìí àwọn ẹ̀tọ́ àwọn sẹ́ẹ̀kù wa ti sọ̀pọ̀lọpọ̀ níbi tí mo fẹ́ sọ yìí tí mo bá lẹ̀ kan tí wọ́n sọ àwọn ẹ̀tọ́ tí ìyàwó ṣe fọ́pọ̀ wọ́n ti fẹ́ nu pọ̀pọ̀lọpọ̀ ń bẹ̀ àmọ́ kí mi náà kọjá lílé mo rúra kẹra àtàwọn tí ìyàwó sì pọpọ àti tọkọ sí fún ìyàwó sẹẹri ti ọkọ tọkọ mẹfà ni mo fẹ sọ ti ìyàwó mẹrin èyí tó wá pa àwọn méjì papọ yóò jẹ mẹta ìyàwó àkọkọ ń tọlọ ń bèèrè lọdọ rẹ fọkọ rẹ tí sì máa dalé irú tẹ bá sí tọ́hà ni wọ́n ń pè tọ́hà kí ni jẹ́ tọ́hà ìtẹ̀lé àṣẹ ọkọ ẹ lọ́sọ̀ ọkọ àwọn sẹ́ẹ̀kì má dìísì kan wálẹ̀ kan eré àdìsí yẹn mo fẹ́ ṣe sáríwẹ̀ mo fẹ́ ṣàlàyé ẹ̀ anábì ń sọ pé ìsásọ́lá tìlì mara àtò kámsà ha ẹ máa ń gbọ́ o tóbi bá kí wákàtí márùn wàsọ́ ọmọ ti ṣára ha ọgbà ramadan wàháfì dọ́tí fárijà ha ọsọ abẹ́ rẹ̀ kò ṣe sìn wa tọ́ àti záwùjà ọ wá tẹ̀ láti ọkọ rẹ̀ kí ilẹ̀ láha yóò mọ̀ kí yàrá tọ́ba àdìjọ́ àlìkí àmọ́ wọn sọ fún pé ìwọ obìnrin yìí òdìkú lè jẹ́ nàmá àlàlì jẹ́ náà mi ni ayé àbúwá ọ̀nà tó bá wọ̀ ní ọgbà wọlé àṣẹdá wákàtí márùn àtàṣe ọkọ ẹgbẹ́ ni wọn. síbò ń kí wákàtí márùn sẹ́nu ọkọ rẹ kọ́ sẹ́nu ọkọ rẹ kọ́ ìtò gbọdọ ni I have my certificate. Sàfikẹ́ yìí tó ní yẹn mo búra fún ọ pẹ̀lú ọlọ́run ọba tó dá ẹ̀mí mi ńjọ tó bá kúkú wúlò wọn ò sì ní símọ àwa ń bọ́ sọ̀rọ̀ sàfikẹ́ ti àlejẹ́ náà ọ̀ ń sọ̀rọ̀ sàfikẹ́ ti yunifásitì ọlọ́mọjá ní làkàyè àní wọ́n sọ fún ọ pé máa lo àlejẹ́ náà ọ̀nà tó bá wù ọ ní kò ṣe kí ni wọ́n ń sọ̀rọ̀ sàfikẹ́ ti yunifásitì táwọn akẹ́kọ̀ọ́ jòkó ti wọ́n ní kọ́ ọ̀tẹ̀ láti ọkọ rẹ ló fi wẹ̀tà síkẹ̀tà lẹ́jẹ́ náà ọwọ́n kí wákàtí márùn ẹnu ọkọ̀ ọ̀ka ọ wàsọ́ ọmọ ti ṣára omi ìnà ń gba ramadan ẹnu yín ramadan rẹ yóò mójútó àmì ìnà ọkọ̀ ọ̀ka kí ló ń fani àwẹ̀ rẹ omi ìwà gbọ́ ọ gbọ́ gan yóò ní kíni òun ọ̀dàlẹ̀ ọkọ̀ ìmọ̀ tó bá wọn lò wọn fojú ẹ̀ rí kọ̀dàlẹ̀ tí wíwù ní fún wọn yàn ni wọn ò ṣe sìn náà àmọ́ wọn máa hàn lè mọ̀tò ní fún wọn ọ̀dàlẹ̀ torí wọn táwọn ẹgbẹ́ ọ̀hún ṣe ṣé ọmọ pé kọ́ ọmọ dalẹ̀ kọ́ ọmọ ṣe sìn náà òfin ọ̀tọ̀ má rí fi òfin míì tó ní yíwù òfin ọ̀tọ̀ọ̀tọ̀ ní kọ́ wá nítorí pé ò ṣe sìn náà kọ́ bá hàn kọ́ lè mọ má hàn lè mọ̀ òfin kan má ṣe sìn náà òfin míì. Àwọn obìnrin láyà ní Dùwà Mùhàmmà torí níìsín àwọn obìnrin ọ̀gbọ́rọ̀ mọ́ ọ tọ́ bá ní mọ́ lọ́yọ̀ ní o tá a bá dé èyí sóbìnrin tó bá ń ṣe bẹ́ẹ̀ èyí sóbìnrin mi ò ní tọ́ o èyí sóbìnrin kọ́ra kọ́ máa kí wákàtí márùn èdè yẹn rí pẹ̀lú ẹ̀ o pọ̀ bá fàṣẹ ọkọ rẹ kun kọ́ máa lọ mọ́kà àti mọ́rọ́ lọ́dún kí ramadan rẹ báláǹsì tẹ́nu ọkọ rẹ ọba kọ́ èdè obìnrin rẹ o èdè obìnrin rẹ o ẹ gbìyànjú
tẹ̀lásí ọkọ àwọn òbí lọ bá nẹbí wa muhammad wọn ní yà rà sọ́rọ̀ ẹwọ̀ jíjẹ lọ àwọn láyé rẹ jẹ́ àwọn ọkùnrin ni tí a bá lọ jihadu wọn dé wọn òde wọn lọ àdìjẹ náà iṣẹ́ olóore wo làwọn ò ṣe táwa náà bá ṣerú ẹ̀ táwa làjẹ ànábì ní àbúlígì kú làwọn làkì tì mí nà nìṣà gbogbo omi tó bá bá padì ìwọ tó wá bá mi yí bá ń sọ fún wa pé a nà tọ́ àti àzùwájì kú nà káwọn òbí náà máa lọ lè tẹ̀lásí ọkọ wọn táàdì rúdálìkà ó ṣe déédéé kí wọ́n lọ jihadu ni. Ẹ máa lọ tẹ̀ láti ọkọ̀ ibẹ̀ làdìjẹ́ náà yín wà o làdìjẹ́ náà yín wà mo dá yín dúró bẹ́ẹ̀ ẹlẹ́ẹ̀kejì ẹyẹ obìnrin sẹ́rí ìgbà yọ̀ǹda kẹ́ ẹ tó jáde lé ọkọ̀ yín ọ̀ràn yín ọlọ́run lérí yín ni ṣùgbọ́n àwọn yọ̀ǹda òun náà ọ lẹ́kọ̀ọ́ bó lè yóò ṣe sọ pé tó bá fẹ́ lọ ra máa ń kí kọ́ gba yọ̀ǹda fáfẹ́lọ́ra yọ̀kọ́ gba yọ̀ǹda ìyọ̀ǹda gbé tán wà ayádákun èmi mọ wọlé gbogbo àti ìbá ti fẹ́ máa lọ́ra kọ bẹ̀sẹ̀ yọ̀ǹda mi tí ó fi kú àbí wọ́n fi gbogbo nǹkan ọbẹ̀ ti dé rí àmọ́ pé mo fẹ́ lọ́ra mangi mo ti darí mo tún wá fẹ́ lọ́ra iyọ̀ mo ti darí mo tún wá fẹ́ lọ́ra chicken mo ti darí ọkùnrin mi ń bẹ ọbẹ̀ ojúmọ́ ní jẹ sẹ́jọ́ ojúmọ́ lọ́mọ adágbére pé ló ń bi iṣẹ́ mo ti fẹ́ lọ́ra iyọ̀ yóò sóhun náà kúkú sọ pé ẹdá kúkú wàtí má fẹ́ lọ́ra nǹkan ọbẹ̀ ẹ fún mi yọ̀ǹda kí mo lọ́ra wo wọ́n tó wà tẹ yọ̀ǹda kọ́ bẹ̀ mo yọ̀ǹda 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 àmọ́ kọ́ jáde kọ́kọ́ ní ọmọ jáde kọ́ mọ́ gbà yọ̀ǹda yẹ fún ọ nílò ìdùnnú tó o bá lọ tó o bá fi darí àwọn mọ̀lẹ́kọ́ lọ́wọ́ máa ṣe pèlè ọ tó fi lọ tó fi bọ̀ ìròdùnnú ni kí mọ̀lẹ́kọ́ ṣe pèlè ọgbà tí wọ́n mú ìdúródédé ọlọ́run ní fábà nínú ọ̀làfọ́nà ọlọ́run ní fábà ṣeré hún bí àdáàbẹ̀ ẹ fún wọn ròdùnnú ìyà tó le ọlọ́run náà máa lò bẹ́ẹ̀ èmi náà sì fún ròdùnnú kí mọ̀lẹ́kọ́ ṣe pèlè ọ pàtẹnu ọkọ rẹ ọ̀ka tó ọgbà yọ̀ǹda ọlọ́run ní yẹrí pé mọ̀lẹ́kọ́ o ìtẹ́ fi mọ̀ bẹ́ẹ̀ ọmọ mi ẹlòmíì ìyá kan àtọkọ kan wọ́n á bá mi ọ̀rọ̀ wọn wọ́ wọ́n ní owó bẹ́ẹ̀ ti lówó ọmọ márùn-ún ni wọ́n bí mẹ́rin ń bẹ lẹ́wọ̀n ọ̀kan tí wọ́n mú bọ̀ náà station wọn ti mú bọ̀ níbo ló ti fẹ́ rí kásá ibì kan náà ti fara kásá bóyá inú ọkọ ọmọbìnrin òun ga tó péjọ ojúmọ́ làwọn mọ̀láìka ń sépèlé èpè ní ń jà lára ọtí ẹ́ pìtò kọ̀ńdọ́pọ̀ tó yẹ bá wọ mọ́lù ẹ̀ tó bá sépè fún yàrá ń kọ kọ̀ńdọ́pọ̀ ti jí lára o ti mú pàrágà síbẹ̀ bẹ́ẹ̀ ara kọ ìpè rẹ̀ à ń kọ mọ̀láìka ọlọ́run láyà kùnú ọláyà ẹ ṣe pẹlẹpẹlẹ gbogbo ẹyin tẹ tọkọ nítumọ lọdọ yín bẹẹ ni lọbàdé a máa sọ ọkọ bá rẹ dà sọhùn ọ̀nà tọ́lọ́ mi ń gbà sọ̀rọ̀ sọkọ ẹ̀gẹ́ kò lè rí ọ̀nà ọlọ́run kò lè rí ọ̀nà ọlọ́run à ń kó tọ́ bá jọ́kọ́ tọ́ mọ ẹ̀tọ́ tí ń ṣẹ̀tọ́ ọ̀ ń tọ́jú ìyà fúnra rẹ tọ́mọ rẹ ni ọdún méjì ẹlẹ́ẹ̀kẹta ṣé erí lé tọkọ yín bá fi yín sí ẹgbọ́ mi yé ẹnìkan ọ̀lẹ́tọ̀ àti mọ̀ wọ̀bẹ̀ wá báyìí ẹlòmíì gọ títí ìmọ̀ra ọkùnrin tán bí ẹlòmíì ọkùnrin mi náà gọ ọwọ́ rẹ̀ lọ ọ̀bánlé ọwọ́ alójo kò sí palọ̀ kí ló ń ṣe ọ̀rẹ́ rẹ̀ ọwọ́ ọ̀bánlé ọwọ́ alójo kò sí palọ̀ tí àwọn rẹ̀ wà lé kí ló ń ṣe palọ̀ rẹ̀ ọ gbọ́dọ̀ wọlé tí ọba sọkọ lé ẹ̀yin náà gbọ́dọ̀ gbẹ́ni kankan láyè kọ́ wọlé tí ọba sọkọ ní inú ilé hadith ọlọ́run fi à ń bẹ fún o tí ń bẹ́nu sọ yóò muslim so ẹni tẹ́ bá gbà láyè yóò jẹ́ ni tí ọkọ mọ̀ pé ọ lẹ́tọ̀ ọkọ wọlé ọ̀rẹ́ rẹ wá ọkọ ti mọ̀ pé tọ́rọ̀ rẹ bá ti wálé náà lẹ́sìn kí ni ìyá rẹ wá bàbá rẹ wá àbúrò ìyá rẹ wá ọ̀rẹ́ tọkọ ti mọ̀ yín mọ̀ wá amẹ́ni tí ò tí ní ń ṣe pẹ̀lú yín níkan wọkọ̀ bọ̀ abẹ́ni tọkọ̀ pàmìtì kọ́ mọ wọlé ẹ̀ gbọ́dọ̀ jọ wọlé yín òdì mẹ́rin òdì mẹ́ta ẹlẹ́ẹ̀kẹrin eléyìí tí mo fẹ́ sọ yìí kì í sọ̀rọ̀ yàn dáadáa ni àmọ́ wọ́n kọ́kọ́ bá ń ṣe yóò rújú rí ọkọ khidmatu zawj ni máa tọ́jú ọkọ ṣé ẹ rí ká tọ́jú ọkọ kì í sọ̀rọ̀ yàn àmọ́ dáadáa ni àwọn abá tó pẹ́ lọ́rọ̀ yẹn wà àmọ́ dáadáa lè mírí sí kábọ́ kọ́kọ́ sọ kábọ́ tún lè ṣe kágé kan náà ó kágé kan náà ẹsẹ̀ yóò dá fún yín wa kásun oúnjẹ tó dá fún ká mọ kí lọ́ fẹ́ tó fẹ́ máa jẹ ká mọ̀ sí ṣé rí yìí náà yìí máa jẹ́ kọ́kọ́ nífẹ̀ẹ́ ìyàwó yìí sì máa mú rẹ pọ̀ wálà ní ọkọ àti ìyàwó so àmọ́ ẹyin ọkùnrin bí ìyàwó bá ti ń ṣe mẹ́mọ́ gbá ẹ sì máa ràn wọ́n lọ́wọ́ èèyàn máa ń ro obìnrin lọ́wọ́ ni ànábì sàlá sálàm ń lọ àgbàdo ń bọ̀ wábi tiyín náà o ń lọ àgbàdo tó bá wà lọ àgbàdo yóò wá yan ẹran yóò wá fi àgbàdo yẹn sí búrẹ́dì yóò wá fẹ́ràn sínú búrẹ́dì yẹn yóò wá máa ha fáwọn ìyàwó rẹ̀.
Qui l'a dit, c'est pas mon béni. Or, d'un pour moi. Il n'a pas un d'un pour moi. N'y a-t-il pas un dia? Elle est pas moi, c'est la vie. Elle est pas moi, la cousine la vie. Elle est pas moi, c'est la cousine la vie. Elle est gouillée pour moi, la vie. Elle est pas l'os, tu vois, l'obéissance pour la vie. A ne bien pas un yaou, c'est vrai. Mais bah, c'est vous, Gosuna. Souna, quand il y a une essai. Et yo béni, et quoi de sort, il n'y a pas de kilo, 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 comment le bon qu'on y mis tawada ni bise ni street là du bon ma tawada ma reine qui est oh toi tu m'as dit bien coré bon bon quand toi quand on dit là là y a autre vingt jours nous faisons tawada iré itagi itiju sireni ibareni là ibu koloareni jengwa jengwa dressier dit oh lettre que le bon qu'on y mis il sait que le bon qu'on y mis on m'a dit bien coré c'est rien. Yo ma won ti ma fe won tin sira legun awon woni fe won to ma lo data na Allahul musta'an Allahu sanu wa mi be ti wayi e ti wayi be ti e gboro mo wo jaliba o so ara yin gan wala yubdina zinatahum illa li bu'ulatihim awon so de se gan ko ye kelomi oba yin ri oko yin lo yo ma ri oko yin lo yo ma ro so yin. Araïr du Okoyi, le soi, Araïr du Okoyi, il était ma sofoko. Et ah, go le timo fils, on va le mieux pour le babiri au commun. Tiens, on a mis le mieux pour le babiri au commun. Yari n'est pas mis le mieux pour le babiri au commun. Boubam encore au commun. Il est en Japon, il y a son malou à bi. Encore, il est en Japon, au diman. Elle est capable, et il est en Yum, et tout le monde a compris. C'est lui, la nebi, le sincère, ou le mirage. On va bitinawa. On va aller pas en tant que bitinawa au Bénin. On va bien on ne doit pas le poignet au Bénin. On va bien qui l'a massé. On l'a massé comme un petit au boulot. À Coco, nous t'aimons assez. Yek Fournel Ashira. Yek Fournel Isan. On a bien une tense. On est prêt. Et il mourit fort. Ko sin to ko le se ni muri annabi so pe wala ahsanta ila idahun dahara boko ba fi gbogbo aye so re fun birin thumma ra'ati minka shay'a to bi wari kini kala ro kunrin ye temi re ko qalat inde o fesi di pe ma ra'aytu minka khayran qatru so re kaka fun mi laye ri era ko yen ma jebe eyin ni mu'minat salihat qanitat eyin te joko ile jebe mu'minat salihat call it out eyin le njebe gbogbo won ta ka le yi daada re odo yin lawon eyan mi ti fe ko eyin be companion eyin ta wa gbo asimile ni awon je criterion ehn to criterion odo yin ni won ti fe wa ko gbogbo awon kan yin leyin obirin te jukule awon ta so yi eyin le gbogbo mun lo eyin le gbogbo mun lo olorun so yin le so e ma han mori foko foko ba gbo yin ni nkan e dupe to ba so ni e dupe to ba se daada e fi mori to odo ba me fa ti mo fe kan eyan okunrin e ja da mona ti wa na eyan okunrin egbo mi ti to kan eyin oro ti mo fe so lori ti yin oro merin ni eje sare so usko le ishara e se daada pe lo mo bi ubeni e ni ti yan ma fi wa ri ba lo mo bi olo ni wa se ro na o ma ro e ba ro da ro النبي محمد وانا خيركم يارينوي خيركم لآلي يعني تدا سي اوي انا خيركم لآلي امي لي ميدا سما ياو بيجو سيري النبي محمد نيغبا تو في سورو اون بي ان بي استوسو بن نساء خيرا اسي دادا سما بي او واغولي ميتا اي ما غون تو ويسي اوني فا انهن اون وبني تن ووي خلقنا من دله اي فتا هاني وانت داوان eyi to wa loke towoju te ba le fe na e kan hadisi yen mo fe ke gbo yi o
itumi ni pe ko siru yawo to le fe tolorun ni o daju laye ni wa yo ni bi kan ti o se kini so ri bi to ku si hun to ba ni ko da sibe o se lese itumi ni pe ibi to ku si hun ko le da iwo lo se kini lo ni suru e lo keko suru eyan okunrin iyan mo bi ba lo ni eri siri si la won obirin awon ni won bi wa awon na bi won fe won ni yawo ibi n benu won je n so dede die ke le mo be ti ba won lo omi nu obi dada ni ki amu le lo we n lo mo mura dada ama to ba kana dida wala de ati dana ni problem we ko le to ba won o ti la won ti an se u ba jo mo gbonje wa fun osi leki wala re o ni ko dana o ti ba se pe yan ba yo ponu yo ma ba yo re je pe ko dana fun mi ni ko dana fun mi ni ko jeja la ka o ti mo pe bi to won se kini to n ku sinu iwo pa won kitchen ti o ma gbe olowo mo bo la siri awon mejeji ni o awon mejeji na ni ah ko na gan o tun se pelu eto o so fun ni pe o ba tin bo mi se lo pe assalamu alaikum iya si de ko ho ni se ti gbo mi onje kana ti o la won gbe kana na ni ko ni de mi ojo ko o ni so mi nkale so mi nkale mo ti order fun je kan o le de le saju mi ah e ja sare se uhun se mo fe ko simi emi na ri pe wahala re ye ori awon mo ona lo ntoju awon mo yi ti a ba gbe kan o tun lo kitchen mi njo keji o tun lo mi njo keta e test bi kitchen merin o wa bi pe oni ewo la ma lo fun bele ko kan ma pe jojumo e ko kan lo ti gbe o wa so ri jojumo mo ni owo mo ti o ba ro ye ni ah baba sidi ah iyan re la won eleyi mo o se ti bi npo leyan re ibi to ku si to moju ko lo bi nje anabi lohun lohun lo re ju fara le hun iwo na la moju won ko lore fun yawo re obini mi si ni olohun bun lebun ebun ti eni ko mo bebu be ni awon na logun o graduate o sibe o yo bebu o graduate o ni mo bebu ko lo le je oga mi se to ba de le yo koko awon yen be to fe ru won ti awon ni won o leko ni yo win ni re ẹnìkan lòun níyàwó mẹta òun afẹ kan sí odi mẹrin èyí tó wọn fẹ sí kẹrin yìí ẹlẹkẹ ebu ni ó máa gbòòrò bí nǹkan bá ti dún àwọn báyìí lóyún ọmọbùn rí ọmọbùn rí ọmọbùn ọdún bá ti wábùn ní wọn ò pé àyírù rẹ sí mi òun náà wà ń bù ú bàbá kan bá sọ fún un pé alágbèjà sọ nílà ká yìí obì ń bù ọ wà ń bù ú ó lóun wà ó pé à òun gbọdọ ṣẹgun obìnrin yìí bó ni ó ṣe mọ bùn lára ẹwọn yòókù rẹ kí ló wá ṣe ó ní jọ tó tún dún òun rẹ lọ́ba bẹ̀rẹ̀ ibù pàtàkì ogun látara ọfà nígbà tí lè sùn òun wa kanlẹkùnlé rẹ ìyá alágbájá ìwọdà yọjú sí bí ọba wa tọ òun wa ka dèdè owó sẹtẹyàn sí lójúmọ kò sì sẹ púpọ lórí owó ẹbú rẹ ni sì sẹ sẹ ẹbú gba owó sẹ ẹbú ó ló ní iṣẹ wo iṣẹ wo ló ń sẹ ṣe òun sinmi látara ọrọ òun sinmi ó ló ní bankó owó rán ọlá ni ó ló sì gbà ó ní kí ọsùn bá tó tó jọ kejì lọkànlẹkùn lọbẹrẹ ntáhùn ṣe kù lánàá sọ olówó bẹ̀rẹ̀ sí bùn òun lọ òun dé tún bùn nígbà tó di lálẹ́ òun wá dọ́bù owó tàná òun tún wá pè iṣẹ́ tèdí pọ̀ iṣẹ́ tó ní pọ̀jù tàná lọ owó dọ́bù olówó tó dé bá ń kó onígbà oníjọ́ kẹta òun lọ́wọ́ jíun ó tún bẹ̀rẹ̀ wọ́n bùn bàbá yẹn níbi tí ó ti pa òun lẹ́nu nígbà tí ń bùn tó ti rẹ́ nílẹ̀ kan orogun rẹ kan dáná lọgùn jẹ ahùn òun wá jòkó nípa lòun jẹ wọn wá dúró lọkẹ káwáyé wọn bú omi ìgbà tóun wá jẹ tó wọn wá nà ló pé ah alihamudulilayi àwọn ṣe báyìí ọlọ́wọ́ ní orí kan ó ti gùn ní fún ẹgún oníbẹ̀ lòun ti sọ fún pé irú kí làwọn sọ yìí ní àgùn tó báyìí kọ́lọ́wọ́ wá sọ fún kúrú mọ́ mi mú ṣé àgbẹ̀dọ̀ yìí ó nígbà tó di alẹ́jọ́ kẹta ló òun wa tún dọ́bù owó mi mẹ́ta òun tírípù owó yẹn wọ́n á gbọ́ pé owó iṣẹ́ rẹ̀ ni olùwọ́n wa kó fún wa gbẹ̀mọ̀ ẹ̀wọ̀n dúró ọ̀nà dúró ìgbà tó yẹ òun kàn gbọ́ lágbájá ó sọ fún mi ọ orí ẹ̀ ṣe fún mi ọ̀dọ́ òun fún yẹ fún padà ẹ̀wọ̀n fún ló wọ́n wá gbà yẹ lágbájá bẹ́ẹ̀ bí ń bímọ yẹ lágbájá bẹ́ẹ̀ bí ń bímọ òun wá ń sa burúkú yẹn ń ṣe dáadáa fún òun ẹfẹ bàtọ ọmọ òun jẹ lélẹyìí ọmọ òun ní lálùbáríkà
ni bele lo lo ti ba won ma won ni omo to ba bi emi na ni o si kan ti binu omo ti o ni fe ko jole rire ni le ba ti a to mo re je lo ni ah e mo tun mo den se fun yi ni oun sa buru en se dada awon mo won kesan re omo awon ni ah egu ti o na po ni o su mi ni ke si ma jan jojumo ko to si mi ma pelu re mo se wa wo pe to ba gbowo le rire o yo olohun mo solution wa o wa wole na owo je to wa na opo wa ko gbe o oyin ni won tun kun yin malaye won ni rara soro ti mo fun yin eso wo egun mo egun oko si iyawo ni won ni ko du awon mo Allahu akbar gbogbo awon to si bi fun won la lubarika se ri pe suru won fi se kini kini won ni suru si wa ashiruhunna bil ma'ruf eyan bo mi ngoka lu dada ni bi yawo re ba le ti o le foso we ni ti o mo gbo foso to mo fun toro popo ki wa la re mo da yun do be elekeji e lo ko bi yin lesin obi ti o ba lesin e lo ko lesin e yo le dina wa mo no ku an ku se kun wa alikum nara o da do be leyin na ko ye ki nsu leyin loju eyin obi e ma gbo o le gbo abe ngbo won ti bi ti won ti bi eyan kunrin mo fe ba soro awon gbolohun te mo bo mi so e lo so awon gbolohun kan be te so ti mo da leru to mi o mo ran wahala ose kan ose meji ko ni gbadun nu le o mo so we mo ai ni la kai ni je lo mi o so so ku so o wa de le wa pe a secretary mi ye te mo n ko ti fun mi dada oro ko ro wo nu sharia islam o ko wa nigba ta nabi so awon oro meta te yan so awon oro meta te yan ma so ti o ri be toro yen de se ro bi eni ti n pari ja laarin eyan meji ti o mo ki mo ri lagbaja lana o ti e lo n fe ki o duro ki ni o ori ko wi be o kan so fun kemi ro bi se kini o puro o satunse ni iru e na eyan ma so fobinrin nu sharia to ba ti n so nu re o mo se kini ile o mo se kini o tun ti o mo toro o so fun ni pe ah o wole lo kan wole lo ni ah olohun adun gbo adun gba ya shaki adun gba adun gba ki lo wa di alaji a adun gba so pale alhamdulillah so pale alhamdulillah e ma dupe imejeji o ma jibo tolo ani a olohun nikan ni o sanu mi ibi temere o si bara wa jo olohun yi tori ko ye mi mo ko ye mi mo ah ah ko le ti fura ti o ti pe awon ki amule le e po o po ki ma drive bo mo wa moto wa mo moto bayi photo le kan wa si waju moto bayi ni mo ni ya saki ni ya saki ni ya saki sorry oni mo po kan wa kin mo kilo fi toni yo gba pe bo ti ran to ba wo okoro ah yo pe e ma se pele pele olohun se jam fa emi o se tan o mi o se da tan o so ri to wo ya lo yo ni adupe won ti wa ro adupe ayo ni kini ori nkan kan lo je mi nkan lo ah nigba ti n gba moto nje oni lo ni jealous date in ri mi bayi ni o feran mi bi ama ko ma so ro mi loju obi re seri re pe o jo mo ye yawo re pe gbogbo gba ko si fe mi le mi re mo ju era kun ti a ma se be ko nu yin mo yo wan daliru ton daliru wan daliru olorun jagba jagba o de melo ti mo so baun hein ayo ni so ke ni kin duro si be lo ni kin duro si be seri nu sharia islam oran yen ni fokunrin awon nafaqat awon nawo jije mumu oran yen okunrin ni o imo jele oto nina nilo oran yen okunrin ni wo ki awo re je millionaire ko je 1000 naira oran yen ni ko mo fun lowo je aya fi to ba bu o ti tun se sara fun amo oran yen re ni ko fun lowo gbogbo nkan yawo re wo lo mo nawo re jije mumu nina nilo bi awo re ba ra so bile si jade ora bida ma si jade ora boga nsa jade ora bisiliki jade ora bi kesna jade ora fun yawo re eh iwo lora titi ko gbo mi iwo lora to ko gbo mi
bangu si owo iwo lo se kini o ka iwo lo se kini ago iwo lo se kini bi awo re ba nso se ni mese o se kini ora titi ora toke toke ona yan re ni o tun wa ara ti sale ona yan re ni bo ba tun wa ara to tun ni alaji ti won ara re o tun wa ka wo o se kini o ko fun ona yan re ni e dakun je ma ti a ba ran kan fun ibo ni le o ti je ba se mo ti ibo ni le o ti ni c'est le pays, c'est à moi, toi, il me dit, il me dit, il me dit, Je ne sais pas si tu as 15 000 euros. Okunrin jagbajagba nbe Olorun ni seyin be Olorun ni semi na be won wa lowo beda yo wa so pe ngba na se be se kan jeta mo kan eran yen 16 legacy bo le ran si je wa ta awa me lo la wa le awa me lo la wa le mi o je ju meji lonu eran okunrin kata kata ni o okunrin kata kata ni o Olorun ni se wa be sanure onika bi bogo tan ja sina ni igba to se to lo le binja enu oka un na ma ngba ti ori gile be ma pase ko si se so oje ni obe so wo be eh ma pa isi awon eto won yin okunrin ose to obinrin ose to lo fa ti le bi se kini le bi ndaru me lo mo kaun me ni yen to ti to ti to e fa ni amo ti to e je nsa eto ti o mo da papo ibe ni duro si beta n pere ni se ri ka sumara wa eto awa mejeji boti ma wo ko ri awo re bi awo re na ba pe owo ro se kini owo ro da lohun ma je omo re o ko mo re isin kan re o ko mo re o ke isin kan re e to yi mejeji ni ninu sere olohun e gbodo se isiba ora ko ba obi to bi e ba je ti e ke to e meje to lo gagun o si lo wo ko to ma nlo olohun ogun oni akoko lu elekeji elekeji e o oro ni so ye sa wada abakari je ko jokan Tri Khalifa. Umaru joko ti. Obinrin kan de. O ni ya Khalifa iwo Khalifa Nabi. Oko mi so wo mu ko wa. Imo ye Nabi la imo kirun. Ah, Abakare ni wa ni am. Oko gidi loko re. Umaru ni Khalifa, obinrin yi sukuni. Ah, Abakare lo kun gidi so. O ni so fun ko lo poko re wa. O ni lo poko re wa, lo ko ba de. Ngba so ko de, Abakare ni Umaru, oko re ti de. Omaru ni ira arabiri oro wo lo ba ni bale kan o ni ti mo so pe ina zauji so wa mu ko wa oko mi I ma se na fi la lori mo gba we lo so nti mo wi na nu Omaru ni iwo okunrin yi o to gbo to ti sumo gbeyin obinrin ni Omaru yo da fun Omaru yo da fun nti n wi yi ai ma yo ko ati yawo lo ti tu won ka to bi ri pe pelu bele ti n se yi mi le se si na o beta ki file ai ma ye le lo ti daru tori ru e ko sawada nbe ko sawada nbe aye maye le lo ti daru o bi o fe se sina iwo lo lafia o fo kan tan ko sun mo ti le fi mo o ji le tan o da ran ko sinu wahala to le gagun wo o di meni agun mo to to sunna ese wo agun mo to se kini to to sunna agun mo to to sunna awon ego ibo na se nbe to da na awon agbo to da to ba sunna nabi mo lo se sunna ni eto mi lo mo ni mo fe ka to pa yin papo eto elekeji hakutawaru
in to ba fi le mu yin fera yin te kora yin bi kan ba ku ara yin ejogun ara yin to ko ba ku yawo se kini yo je nu ogun re bi yawo ba ku ogun se kini e to keta al muasarat bil ma'ruf bit ta'awun wa thiqa wal hubb wa tarhiya e meji gboro bara yin gbe pelu kan merin akoko nte mi e ma se fun ra yin akoko e ma ran ra yin lowo ibi nti po ko ba ka yawo se kini nti ko yawo ba ka ko se kini o di meni elekeji wa thiqa e ni fo kan tanu ara yin iyawo re be ni iyawo re so pe boko mi ba lo wa bi se wa bi se boko mi ba assalamu alaikum o dena ni mo je ri oko mi nkan kin ko si lori phone re mo je ri iyawo mi nkan kin ko si lori phone re o gboro wa be e meji le ma se fun ara yin e gboro ni bi ni fun ara yin eleketa al hub e ni fi ara yin elekeri atenhiya e ma fe mi di nkan fun ara yin e ma fe mi se kini bi kan fun ara yin pe in fe se kini ya mo tori oko mi o be lohun abale ke ola gbogbo le tin to olohun daro amen gbogbo le to daro gbogbo le to daro olohun ba wa to amen gbogbo oko to ya yakuya olohun ba to won si amen gbogbo yawo to ya di gbolugi mo ko lohun olohun ba to si amen gbogbo oko to ya yakuya olohun ba to won si amen gbogbo yawo to ya yakuya mo ko lohun olohun ba to won si amen rabbana hab lana min azwajina amen wa dhurriyyatina qurrata ayunin waj'alna lil muttaqina imama amen rabbana hab lana min azwajina wa dhurriyyatina qurrata ayunin lil muttaqina imama اللهم صل على محمد وعلى آل محمد وسلم والسلام عليكم ورحمة الله وبركاته وعليكم السلام